Ìdáhùn sí ìbéèrè ẹni tí ó béèrè nípa iṣẹ́ ulcer. Téèyàn bá ní ulcer, ulcer ò kí ń ṣe àìsàn tí èèyàn ń lo oògùn kan fún, torí ó máa ń já oògùn. Pàtàkì ibẹ̀ ni pé ẹni tó ní ulcer ó ní láti tètè máa jẹun, torí tẹ́ ẹ bá lo oògùn kan fún ulcer tí ó lọ, tẹ́ ẹ̀ bá tètè jẹun tó bá tún padà dé, kò ní gbọ́ oògùn yẹn mọ́, ó máa ń já oògùn. So ìwọ tí ulcer bá ń ṣe, gbìyànjú láti lọ wá ìbẹ́pẹ dúdú, kó o bẹ́, kó o ṣà wẹ́wẹ́wẹ́wẹ́ sínú ike kan, o lè lo ike ọ̀dà, bomi sí i, kó o rẹ́ fún tèpotèpo dúdú yẹn ni o, ṣà bẹ́ẹ̀ kó o kó sínú ike ọ̀dà, rẹ́ fún bí ọjọ́ mẹ́ta, lẹ́yìn náà ó di mímu. Ṣùgbọ́n tó bá fẹ́ mu, ra peak milk agolo kan, kọ́kọ́ mu peak milk, lẹ́yìn bí ọgbọ̀n ìṣẹ́jú wá mú àgbo yẹn lé lórí, ṣe bẹ́ẹ̀ lọ́sàn-án, ṣe bẹ́ẹ̀ lálẹ́, bẹ̀rẹ̀ sí ní ṣe bẹ́ẹ̀ lọ títí wàá fi mú tán. Tí kò bá sí agbára tó pọ̀, agolo míìkì ẹyọ kan èèyàn lè lò lẹ́ẹ̀mẹ́ta, kò jù bẹ́ẹ̀ lọ. Pẹ̀lú ògo Ọlọ́run, ulcer á lọ. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, ẹ kú ti mọ̀ mí, mi ò lè ṣe kí n má sọ fún yín pé ẹ like, comment, share, kẹ́ ẹ dẹ̀ follow mi. Ẹ kú mọ̀ pé ìdùnnú tèmi ni pé kẹ́ ẹ follow mi. Ayọ̀ ò ní fi lé yín lẹ̀, ẹ ní rí ìbànújẹ́. Àánú á wá wa rí. Ire o.